ọjọ́ mi bá mẹ́kún wá ìwọ lójú wa nù. Ìwọ tí ṣọ́jọ́ ayọ̀ èmi fẹ́ dìde rẹ̀. Olúwa fi ọ̀rọ̀ mímọ́ rẹ̀ bọ́ wa. Àmín. Ká máa dàgbà nínú rẹ̀. Àmín. Gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wa. Àmín. Gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Àmín. Káwé wa ló ṣe lè jẹ́. Àmín. Jésù Kristi Olúwa wa. Àmín. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run We thank God tó fi Jésù Kristi fún wa for giving us Jesus Christ láti ra aráyé padà to redeem us lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti èṣù. from sin and the devil. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó jẹ́ ká rí We give glory to God ọjọ́ ìkẹtàdínlọ́gbọ̀n for letting us to see day 27 nínú ìrìn àjò ogójì ọ̀sán àti ogójì òru yìí. in this Lenten journey. Gbàdúrà lórúkọ Jésù pé Ọlọ́run á kà á mọ́ṣẹ́ rere fún I wa. pray that it will be a good work in our sight, in the Lord's sight, in Jesus' name. Ó tẹ́lẹ̀ ká fi bára wa sọ̀rọ̀ ní òní. Our topic for today Òun ni is ìmutípara drunkenness, tàbí ayé àjẹjù, overfeeding, mímu sìgá, ìkòkò, tábà pẹ̀lú àjẹkì. drunkenness, overfeeding, and a careless life. Gbígbé ayé láì ní Jésù. Living a life that doesn't work with God. Ẹ jẹ́ ká wo tí ẹ̀kọ́ kíkà ẹ̀ ní sọ fún wa nínú ìwé Àìsáyà Let us look at the book of Isaiah. orí ìkarùn-ún Isaiah 5 láti ẹsẹ̀ ìkọkànlá. Ó sọ fún wa wípé from verse 11. eléyìí jẹ́ ohùn Olúwa ni o, ẹgbọ́n tí Ọlọ́run sọ fún wa o. Ègbé ni fún àwọn tí máa ń dìde ní kùtùkùtù. Ègbé ni fún àwọn tó máa ń dìde ní kùtùkùtù. Kí wọ́n lè máa lépa Kí ọtí wọ́n lè máa líle. lépa ọtí líle. Kí wọ́n wà nínú rẹ̀ títí Kí di wọ́n wà nínú alẹ́. títí di alẹ́. Títí ọtí wáìnì mú ara wọn gbóná. Ohùn Ọlọ́run sọ wípé The word of God said, ègbé ni it is fún ẹni tó fi ọtí líle ṣe ìgbẹ́kẹ̀lé. a taboo for you that Okay. rely on drunkenness. Ẹ jẹ́ ká tún wá gbọ́ ìmọ̀ràn Let us listen to ẹni the tí correction. ẹ jẹ́ ká gbọ́ ìmọ̀ràn ẹni tí Ọlọ́run Let fún us listen ní to the advice that ọgbọ́n, God give tó wisdom, fún lówó, gave money, tó wealth, fún ní òye, wisdom, tí ń ṣe and Sólómọ́nì. wealth, which is Ẹ Solomon. jẹ́ ká gbọ́ ìmọ̀ràn rẹ̀ Let us listen to nínú his advice ìwé òwe in the book of Proverbs, orí ìkọkànlélọ́gbọ̀n Proverbs 11, láti ẹsẹ̀ ìkẹfà. verse Ẹ máa 6. gbọ́ ohun tó fi bẹ̀rẹ̀ o. Fi ọtí líle fún ẹni tí ó múra tán láti ṣègbé. Ẹni tó fẹ́ ṣègbé òun ló máa ń mu ọtí líle The person that wants to go Àti into wrath is ọtí wáìnì. the person that àti ọtí Àwọn wáìnì drink drunk. bíbàjẹ́. fún àwọn Yes. tí inú wọn bàjẹ́. Ṣé inú ẹ bàjẹ́ ni Are you bitter? ló fi ń mutí? That's why you are drinking. Gbọ́ tó Listen. bá mutí yẹn tán, If you are done with the drinking, ṣé ìyẹn á ní kí inú bíbàjẹ́ kó kúrò? does that mean that the bitterness should leave you or go away? Àwọn bàbá wọn sọ pé Our father will always say, ohun tó wà nínú ọlọ́tí ni ọlọ́tí ń ṣe. what is inside a drunkard is what he or she will do. Ó kàn ń fi ọtí kẹ́wọ́ ni. He's just using the drunkenness as a yardstick. Àmọ́ gbà wípé But let's let us know that ohun tó bá ti mú ọ fi ọtí ṣe àgbẹ́kẹ̀lé, anything that makes you to use drunkenness as a yardstick, ó ti lé ẹ̀mí Ọlọ́run kúrò ní ara rẹ you nìyẹn. send the Holy Spirit away from Ó túmọ̀ sí you. pé ẹ̀mí ọtí ló ń darí It rẹ. means that the drunkenness is the one leading you. Ẹ wo ọba Hẹ́rọ́dù. Let us look at the life of King Herod. A kà sí pé nígbà tí ó ti yó, We read that when he was drunk, ó ti mutí, he was drunk. ó ti yó. He was very drunk. Ó wá béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé kí ló fẹ́ kí n ṣe fún Then ẹ? he asked his wife, what do you want me to do for you? Ìyàwó náà tó béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, And the wife said, òun náà ti gbà á. Ó ti she accepted. gbẹ̀nẹ̀. Ó
ó wá béèrè ohun tó máa pa ọmọlàkejì ẹ̀ And the lára. wife, she was also drunk, so she asked for what way. Ìwọ tó bá fi pàápàá ayé àjẹjù. Overfeed. It's Èmi most especially overfeeding. máa ń sọ fún àwọn èèyàn. I used to tell people that ẹ ní bínú pé èmi ò lòdì sí ọtí. you won't be angry that I'm against drinking. Mi ò lòdì sí ọtí mímu. I'm not against it. Bó tẹ̀ jẹ́ pé mi ò kì í mú. Being that I don't drink it, Ohun tí Bíbélì lòdì sí. the only thing the Òun ní Bible is against àmupara. is over drunkenness. Ẹlòmíì ń jẹun ní àjẹjù tó ń pa Someone lára. is overfeeding him or herself. Ẹlòmíì mu omi ní àmujù tó ń pa lára. Someone is drinking, overfeeding him or herself. Nǹkan tó bá ti mú ẹ Once you jẹ ayé àjẹjù. overfeed yourself, O ti lé ẹ̀mí Ọlọ́run jìnnà you have sí sent ara the ẹni. Holy Spirit out of yourself. O ti lé ẹ̀mí Ọlọ́run jìnnà sí You have sent iṣẹ́ the ẹ̀. Holy Spirit out of your work. O ti lé ẹ̀mí Ọlọ́run jìnnà sí ògo ẹ̀. You have sent the Holy Spirit out Ó of your túmọ̀ sí pé glory. o ti fi ayé rẹ lé ọtí lọ́wọ́. That means you live your life to drunkenness. Ó dẹ̀ ní kí á gbẹ́kẹ̀lé òun nìkan And he said we should rely on him Ó ní kí á alone. fi ayé wa lé òun nìkan. We should rely on him alone. Ó tiẹ̀ sọ fún wa nínú ìwé Lúkù Let's look at the book of Luke, orí ìkọkànlélógún ẹsẹ̀ ìkẹrìnlélọ́gbọ̀n. Ó ní bí òun bá dé, bí òun bá bá wa nínú ọtí, ó ní a kì yóò rí ìjọba Ọlọ́run wọ̀. ṣùgbọ́n ẹ máa kíyèsára Ẹ máa yín kíyèsára kí ọkàn yín kí ó má ṣe kí kún ọkùnrin fún tó má ọ̀dà ṣe kún fún ọ̀dìà àti fún ọtí àti fún ọtí àmupara àmupara àti fún ènìyàn ayé yìí àti fún ènìyàn ayé yìí tí ọjọ́ náà yóò sì fi dé tí Ọlọ́run yóò ti fi dé bá yín lójijì bí ìkẹ́kùn. bí ìkẹ́kùn. Ṣọ́ra, be careful, ṣọ́ra, be careful, ṣọ́ra be careful. nítorí a kò mọ̀ gbà tí Olúwa yóò dé. Because we don't know where the Lord will Tó come. bá dé tó bá bá ọ nínú ayé When àjẹjù, it comes, when it met you at when you are overfed, gbogbo rere tó o ti ṣe all the good things that you've kó done, má jẹ́ pé ẹ̀ṣẹ̀ ìṣẹ́jú kan tó ká mọ́ ọ lọ́wọ́ don't let it ló máa ba iṣẹ́ ẹ make jẹ́ just o. one sin that will make your life Máa go gbé ìgbé astray. ayé rẹ Live your life ní ìgbé ayé mímọ́ in the holy way kí á lè ka iṣẹ́ rere mọ́ ọ so lọ́wọ́. that we meet the Mo good ones gbàdúrà fún in gbogbo your ọkàn tó wà ní hands. abẹ́ ohùn yìí I wípé pray for you that Ọlọ́run yóò ka iṣẹ́ rere mọ́ wa the lọ́wọ́. Lord will make the good works in our Ayé hands in Jesus' àjẹjù name. kò ní gbàdúrà lọ́wọ́ wa o. Amen. Jésù Kristi Olúwa wa. Amen. Gbàdúrà sọ fún Ọlọ́run wípé Ọlọ́run máa tọ́ ayé mi. Má fi ayé mi lé ayé àjẹjù lọ́wọ́. Má jẹ́ kí n jayé gbàgbé ìwọ Ọlọ́run. Má jẹ́ kí n jayé gbàgbé ìjọba ọ̀run. Má jẹ́ kí n jayé gbàgbé Jésù Kristi. Ní ìkẹyìn kí n fi ránṣẹ́ jẹ́. Jésù Kristi Olúwa wa. Amen. Ọlọ́run gbọ́ àdúrà wa o. Amen. Jẹ́ ká jẹ ayé nínú rẹ Jésù. Amen. Jẹ́ ká lògbà nínú rẹ Jésù. Amen. Má jẹ́ kí ayé àjẹjù kó ba ọ̀run wa jẹ́ o. Amen. Jésù Kristi Olúwa wa. Amen. Àmín. Àmín. Hallelujah. Hosanna.
Jésù lọ́jọ́ àánú yìí, kí àkókò tó kọjá, àwòlẹ̀ ní èkún wa. Olúwa mẹ́kún gbọ̀n wá, fi ẹ̀rù kún àyà wa, kí ọjọ́ ikú tó dé. Ìfẹ́ rẹ̀ lásìmí lé nílé wa lókè láwọn, bí ìfẹ́ náà ti tóbi tó. Olódùmarè àti Ọlọ́run ayérayé, ẹni tí kò kórìíra ohunkóhun tí ó dá, tí ó sì ń dárí ẹ̀ṣẹ̀ jì gbogbo àwọn tí ó ronúpìwàdà, dá ọkàn títún sínú wa, kí o sì fúnni ní ìròbìnújẹ́ ọkàn, kí àwa tí ń pohùn réré ẹkún ẹ̀ṣẹ̀ wa bí ó ti yẹ, tí a sì ń jẹ́wọ́ òṣì wa, kí a lè ní ìmúkúrò ẹ̀ṣẹ̀ àti ìdáríjì tí ó pé lọ́wọ́ rẹ, Ọlọ́run àánú gbogbo, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, ẹni tí ó gbààwẹ̀ nítorí wa ní 40 ọ̀sán àti 40 òru, fún wa ní oore ọ̀fẹ́ láti gba irú àwẹ̀ bẹ́ẹ̀, kí a lè máa tẹ eré ara wa ba fún ẹ̀mí àti títí láé, kí àwa kí ó lè máa mú èrè tí ìwọ ti fi sí wa nínú ṣẹ ní òdodo àti ní òtítọ́ ìwà mímọ́, fún ọlá òun ògo rẹ, ẹni tí ó wà tí ó sì ń jọba pẹ̀lú Baba àti ẹ̀mí mímọ́, Ọlọ́run kan, ayé àìnípẹ̀kun. Àmín. Olúwa, àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, fi àánú gbọ́ àdúrà wa, kí o sì dá gbogbo àwọn tí ó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn fún ọ sí, àti àwọn tí ọkàn wọn fi sùn nítorí ẹ̀ṣẹ̀, kí a lè dáríjì wọ́n nínú àánú rẹ, nítorí Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run Olódùmarè, Baba aláàánú, ẹni tí ó ní ìyọ́nú sí gbogbo ènìyàn, tí kò sì kórìíra ohunkóhun tí ó ti dá, tí kò sì fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n kí kúkú yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀ kí ó sì yè. Ṣàánú kí o sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, tẹ́wọ́ gbà wá kí o sì tù wá nínú, àwa tí ó kún fún ìbànújẹ́ nítorí ẹ̀ṣẹ̀. Tìrẹ ni láti máa ṣàánú nígbà gbogbo, tìrẹ nìkan ni láti máa dárí ẹ̀ṣẹ̀ jìni. Nítorí náà, Olúwa rere, dá wa sí, dá àwa ènìyàn rẹ sí, tí ìwọ ti rà padà. Má ṣe bá ọmọ ọ̀dọ̀ rẹ ṣe ẹjọ́, àwa erùpẹ̀ lásán àti òtòṣì ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n dárí ìbínú rẹ kúrò lọ́dọ̀ àwa tí ó ń fi tinútinú jẹ́wọ́ òṣì wa, tí a sì ń ronúpìwàdà ẹ̀ṣẹ̀ wa tọkàntọkàn, kí o sì yára láti ràn wá lọ́wọ́ ní ayé yìí, kí a lè bá ọ gbé títí ní ayé tí ń bọ̀, nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín.
ẹ máa wí tẹ̀lé wa. Yíwa padà Olúwa, bẹ́ẹ̀ ni àwa ó sì yí padà. Fi ojú rere rẹ wò wá Olúwa, fi ojú rere rẹ wò àwa ènìyàn rẹ tí ń fi ẹkún àti ààwẹ̀ àti àdúrà yí padà sí ọ, nítorí Ọlọ́run aláàánú ni ọ́. O kún fún ìyọ́nú àti ìpamọ́ra. O dá wa sí nígbà tí ó tọ́ fún wa láti jìyà, àti nínú ìbínú rẹ o rántí àánú. Dá àwọn ènìyàn rẹ sí Olúwa rere, dá wa sí. Má ṣe jẹ́ kí ẹni ìní rẹ dààmú. Gbọ́ tiwa Olúwa, nítorí àánú rẹ tóbi, kí o sì wò wá gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àánú rẹ, nítorí ìjòyè àti ẹ̀bẹ̀ ọmọ rẹ olùbùkún Jésù Kristi Olúwa wa. Àmín. Gbàdúrà ẹ̀dùn ọkàn rẹ. Wí ní kẹ́lẹ́kẹ́lẹ́ fún ọba tí ó sọ fún ọ ní gbangba. Gbàdúrà sí ọba tó ní kó yẹ ẹnu rẹ gbòòrò, òun yóò sì kún. Jésù Kristi Olúwa wa. Àmín. Olúwa, fiyèsí àwọn ènìyàn rẹ tí wọ́n wólẹ̀ níwájú rẹ, àti àwọn tí ogbó, àìsàn tàbí àìlera kò jẹ́ kí wọ́n lè bá wa pé. Máa bójútó àwọn ọmọ ọwọ́, máa ṣe amọ̀nà àwọn ọ̀dọ́, máa ṣe òpó fún àwọn arúgbó, máa kì àwọn tí ẹ̀rù ń bà láyà. Ṣá àwọn ọ̀dọ́ tí ó tú káàkiri jọ, kí o sì mú àwọn tó ṣáko padà sínú agbo rẹ. Jẹ́ kí ojú rẹ kí ó máa bá àwọn tí ó rìn lójú omi lọ. Dáàbò bo àwọn opó, ṣe asà fún àwọn ọmọ aláìní baba. Dá àwọn tí a mú ní ìgbèkùn sílẹ̀, ṣe ìwòsàn àwọn aláìsàn. Ràn gbogbo àwọn tí ó wà nínú ìpọ́njú, àìní tàbí wàhálà lọ́wọ́. Rántí gbogbo àwọn tí ó ń fẹ́ wa fún rere, àti àwọn tí ó kórìíra wa pẹ̀lú, àti àwọn tí ó fẹ́ ká gbàdúrà fún wọn bí a kò tilẹ̀ ṣe aláìyẹ, àti àwọn tí a sì gbàgbé. Olúwa, má ṣàìrántí wọn, nítorí ìwọ ni olùrànlọ́wọ́ àwọn aláìní, olùgbàlà àwọn tí ó sọnù, ààbò fún àwọn aṣáko, àti oníṣègùn fún àwọn aláìsàn. Ìwọ tí ó mọ àìní olúkúlùkù ènìyàn, tí o sì ń gbọ́ àdúrà wọn. Má ṣàìfi fún olúkúlùkù gẹ́gẹ́ bí ìṣe ohun ìfẹ́ àánú rẹ àti ìfẹ́ rẹ àìlópin, nítorí Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run ti Baba, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kó sọ̀kalẹ̀ kó máa bá wa gbé, kí ó ṣojú rẹ̀ kó mọ́lẹ̀ sí wa lára, kí àlàáfíà Ọlọ́run tó tayọ èrò gbogbo kó pa wá láyọ̀ àti ọkàn mọ́ láti òní lọ àti títí láéláé. Àmín, àmín, àmín. Hallelujah, hallelujah, hallelujah. Ìyè, ìyè, ìyè. Hosanna, Hosanna, Hosanna. Kí n jogun sí